He is purely iconic. Born on 5th May a few years ago, Oluwo Adésínà has become a unique asset in the global cultural scene. Born in Ikire, Osun State, Nigeria, Oluwo Adésínà Oshogun Shemunimuni is an exemplary trado-modern cultural icon, a multiple traditional title holder. Chief Adésínà Alade Stephen, popularly called Olúwo Adésínà, son of Oyegbenle Joseph Abiola from Ejemu lineage of Ikire, is the Aare as conferred on him by His Royal Majesty Ọba Bíbíire Ọládọ̀tun Gbádébọ̀ Ògún of Ìlá. He is Olójèé of Ikire, as well as Oluwo Ikire, and of course Oluwo Agbaye from His Eminence Najim Agbabiaka Okikiola. Happy birthday to a visionary man, a living legend, a man that has impacted so many lives positively. Oluwo Adésínà Oshogun Shemunimuni. Ẹ ó dàgbà dògbò bí ará ìgbàanì, ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jòbì. Ọdọọdún làá rórógbó, ọdọọdún làá ráwùsá, ọdọọdún làá rọmọ obì lórí àtẹ. Ẹ ó máa fọdún yín dún ni. Ǹlẹ́ o, Olúwo Adésínà, ààrẹ òṣèlú ọmọ Olójèé, ààrẹ ọ̀jẹ̀ tọ́ lọ́jọ́ wọn. Ọmọ akúwọ bí ẹni kú bẹ́sẹ̀, ọmọ ikú jẹ́ ńlá lágbóṣòkun ọ̀jẹ̀, ọmọ olóṣè alákùnrin, ọmọ ààrẹ pàgídà sọ́gí mi dọ̀tọ̀tọ̀ èèyàn. Ẹrú Olójèé lọ́mọ Olójèé lòun, wọ́n ní ó wá gbẹ́gi, ó gbẹ́gi, igi ò lójú, igi ò nímú, igi ò ní kò mú òkun, kò ní gẹ̀ǹgẹ̀ aya kómọ, kò látàǹpàkò ẹsẹ̀ méjèèjì, igi ò lákẹ̀tẹ̀ péńpé lérí oko. Ìwọ̀fà Olójèé lọ́mọ Olójèé lòun, wọ́n ní ó wá gbẹ́gi, ó gbẹ́gi, igi ò lójú, igi ò lẹ́nu, igi ò látàǹpàkò ẹsẹ̀ méjèèjì. Ìwọ̀fà ọ̀jẹ̀ gbẹ́gi títí gbogbo igi ló ya kíríboto. Ọmọ bíbí inú ààrẹ òṣèlú Olójèé lọ́mọ Olójèé lòun, wọ́n ní ó wá gbẹ́gi, ó gbẹ́gi, igi lójú, igi nímú, igi yọ kò mú òkun, onígẹ̀ǹgẹ̀ àyà kómọ, igi látàǹpàkò ẹsẹ̀ méjèèjì, igi tún lákẹ̀tẹ̀ péńpé lérí oko. Olúwo Adésínà Oshogun Shemunimuni, ẹ̀yin ló máa ṣakẹ́kẹ́ wẹ́rẹ́ sígi lẹ́nu. Ọmọ abọ̀ àbàjá sọmọ lẹ́ẹ̀kẹ́ òsì, ọmọ àgbèrè bété ṣe láyàbá, ṣe bẹ́kùrú àkàrà níwò ọmọ ìnájà, ọpọ́n rébété níwò ọmọ abógundé jẹun. Ọmọ Olójèé òkosò, wọ́n pé gbígbélẹ̀ máa ń gbé ẹ kì í rò ó. Ọmọ ọlọ́mọ níbà irúgi, ọmọ abógundé, ọmọ elégúngún mọ̀nà ikú jẹ́ ńlá l'Àgbáyé, ṣé bó ti nà mí lẹ́ẹ̀kan ọmọ ọ̀tún ìṣọ̀nà. Ọmọ ọ̀nà méjì abógundé l'Àgbáyé, ọmọ ọ̀nà mẹ́rìndínlógún. Ikú jẹ́ ńlá tẹ́rí ẹ sí kí wíwọ́ Olójèé lórí rẹ lọ́jọ́ sí ẹ̀kúlé bàbá yín ni wọ́n sọ gbà jẹ́ká. Olúwo Adésínà Oshogun Shemunimuni, ṣé bẹ́yìn lọ́mọ ewu ìwúnrin, adálẹ̀ ìgbésùkọ, adálẹ̀ ìgbéwùrà, ẹ̀yin lọ́mọ adálẹ̀ ìgbésù gángan. Ọmọ ewu fi ilé hàn mí, ewu fọ̀nà hàn mí, ojúlówó ọmọ Ìkirè, ewu kò ní fàbújá lé Ìkirè hàn ni. A kì í gbójú ilé wọlé n'Ìkirè, a kì í gbẹ̀yìn kúlé wọlé Ìkirè. Ẹni bá gbójú ilé wọlé Ìkirè yóò san gba obì, ẹni bá gbẹ̀yìn kúlé wọlé Ìkirè yóò san gba tare. Olúwo Adésínà Oshogun Shemunimuni, àyọgbóntọ́rẹ́ àdàgbàgbóntòsè, àtàrí àgara sàngara mẹ́ta ń tọ̀pẹ́. Olúwo Adésínà Oshogun Shemunimuni, have a lovely, fantastic and joyous birthday celebration.